to na anobi ti para wa yi e to pa re mu omo afa oni yoruba ni o ma fi ki o ri belo ya me ba he so am most part oni ni aluala pe e gboro ma sala lototo e a re salu ala nsin iwo agbage ti e we sala won eh a ma bu mi sunu agbade ayo kan gbogbo a ma towo bo aba gbogbo a towo bo won lo fi salu ala atente pe o se de towo bo din na atente pe we e bo ji mo no mo na ni e wa don towo bo nu agbade ayo kan won le fi salu ala aba o wa salu ala tan o wa bere a bere pelu oruko a bere won niyan o fati ala be kiyan o a bere pelu oruko olohun aba ajo ki aye aba asake run aba to ni kapa odo esan aba e wa la mo tele I wa la mo gba fun I wa la mo jogi la wa gba ah olohun to bi te so olohun to bi aba afa ti ba le awon awon te mo pe awon ile wa educative won wa educated lo tele ohun na le ki pe ko si tin ba gbe ile o ma ri eyan tele oni ko ni buru buru ti si ma fe ko mo awon eyan tele ti ti gba ton so ti eh jami adegun to lo ba won awon ton speak inu amo jo ma kan ile won e se omugo eyan amo omugo na la ma pe won be ni to gba to wa ya biri da da o pe yo ba le ma bi ki won ori oni mu omo ti to olohun ni mu omo to won ko wa amo gba to won ku tan awon saabi won yi awon kan pada pe bo bo se se ko ani kan ko re pa awon saabi won jamba won te gba amara meka won ye ti ohun so na ba ton wa ku tan o wa sa won kan lo gi sigi si leyin ohun nge pe sura ton tonu qurani bo se tun ko yen we se bi aba ngba ta won ta won ngba ta won ton lo gbe ton lo gbe aba kiri kiri lo ni aba ti bare kiri kiri ni mo we kiri kiri lo ti pada bare olo wa ni awon so bi ina ba na ti wa wa ni gba na ni awon yen won ni pe kini kan tan se olorun ni kan kan na awon ta kakale yi to ba gbo olorun ba gbo to gbojo keyin gbo wa amila so le ha to se sise dada wala o maju mi da obi olorun ni la da awon esan won da olorun ba ni o wa wala khaufun alehim wala hum yahzanun Olorun ba ko ni si ifoya fun won ko ni si bewo fun won be na si ni oni si payin keke fun won oni si banuje fun won wa idha akhazna mithaqakum wa rafa'na fawqakum tura kuzuru ma ataynakum biquwwatin wa zukuru ma fi لعلكم تعتقون وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور Olorun ba ni wa izi akazi ni misakokun Olorun be na si ni gba ta won Olorun oba ta gba adehun te ba wa se to kini jo ti Musa gbe iwede won ba Musa sa adehun pa won ma tele awon agba fun Olorun ni gba ta gba adehun ta te te se fun wa pe e ma se ta won Olorun oba wọ́n fa aná fa òkò mọ̀ tó wà àwọn agbé àpáta agbé sórí yìí ọlọ́run fi àpáta tẹ́rẹ̀tì wọn àwọn àpò ní tefseer wọ́n bá jọ ìwọ́n bẹ̀rẹ̀ pé torí ayé qur'an ní ibẹ̀ tọ́lọ́run sọ pé ẹ gbọ́dọ̀ tẹ́rẹ̀tì ẹ gbọ́dọ̀ fi ipa mú yàn sínú ẹ̀sìn ìyẹn làwọn wèrè kan tí wọ́n mọ̀ tán sọ gbẹ́dí gòbé gòbé ngò tẹ́lẹ̀ wọn tí wọ́n fi wàhálà máwọn èèyàn jẹ́ kí èèyàn wọ̀ fún rẹ̀ wọ́n wá nítorí ṣé ọlọ́run fi tẹ́rẹ́tì máwọn bàníṣọ ẹlànà náà yọ àwọn ti gbà fọlọ́n wọ́n ti gbà fánàbí anábì musa tó ìtàn alágbà fún wọn ní tẹ̀lé ọ̀rọ̀ tí wọ́n dá ẹjẹ́ bíi mùsùlùmí tí ò ṣe tó mọ ẹ̀tọ́ ṣùgbọ́n kò ṣe ẹ̀tọ́ ni so tá a bá tẹ́rẹ́tì nírú ẹ̀ kò sábòrò ńbẹ ẹgbẹ́ musa máa ní inú òfin ṣẹ̀ríà bí yẹn bá fi islam lẹ̀ òfin islam níbi kọ́ pa ìyẹn sọ́n sìn pé àmì ìṣe mùsùlùmí mọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ ẹni kristẹn ẹ pa torí ẹni tó pa yẹn máa gbà láda òun náà ẹ ti sèèbù ẹ torí kú tó kù yẹn kò ní í wọná òun lọ àlùjọ náà lọ ni islam fi ní ká ètè pa kó má di pé yóò wá lọ́jọ́ ẹni tí ó jọ ẹ jẹ́ pé tó bá padà wá kú yóò wá ṣòfò islam fi ní ká pa
lo je gbe gbe je muslimi ka wa fi kankan 13 re ko le ni emi to le sin to nse ko sa buru nbe lorun bi lowo e fun olorun wa gbe apata sori won se mo ka ko ki e ma apata loke bayi gbe nku be jabo luyan eh olorun ni awa gbe tura apata agbe sin loke kuda be ku be jabo le yin lori afiyan 13 kuzu ma atainakum bi quwwati olo ni ta fun yin ti ata fun yin anabi olon ta fi te ta ani ku ma jise fun yin ogun ta so fun yin e gba mu waziku ma fi ila la e si ma ranti gbogun ta se lalaye fun yin sibe to ba pe lo to e pa olon e pa awo olon ba Summa tawallaytum min ba'di zalika Olorun ni leyin igba na e tu gbon gbon ri e tu kota Olorun oba Falaula fadlullahi alayka Olorun ni ti o bayi so la ti o bayi so la ola ta Olorun oba ta lo ati ke Olorun oba ta lo lori yin ni wa rahmatu ati ke Olorun oba ta lo lori yin Olorun ninu eni ofu ninu eni adanu ninu eni payin kekele ba ma be wala qad alim ayata du sinan ni ladina atadau minkum fi sabili Olorun wala qad alim tum ladina tadau minkum fi sabuti awon ejo sibutinu ni Olorun ba pase fun pe lojo Saturday won agudo ma peja kon ma de ide odo ton ti ma meja ninu awon ojo ba ni so ila na ni awon ojo yuno tu wa olorun wa pase fa awon ti won awon olorun ma lo ndedu paja peja la won olorun wa pase fun pe every saturday e godo ma lo deda e godo ma lo peja o to olorun fi yuno bi sa don wo fun won ni tori every saturday awon eja e ma po nu odo awon lelo jo yi wa pe o ni eyi to olorun fi se gauzu arin won ti ogun won ma wa ni saturday yen wa ki to iko si bi ti o se ni olorun be ni afa o leja nla kan to pe lewi saturday ni gba yen ja yen wa ton ma si ara re so lo saturday yen e ja yen ma po ninu odo won tun gan ton ma le foloke bayi ton ma le foloke gan olorun wa ni saturday yen ni gbo ma lo peja ke gba dohun la ni monday to friday ton ma lo peja eja awon eja ikun odo emi le ju awon sodo nigba 20 afa o le je eja yen kan la ri gbe Saturday ton ma wo eja ni fetete bayi ton ma po lo Olorun ni egburo peja egburo meja nto e Olorun so fi yen be fun afa won si gba be awon kan to ya awon kan dide won lawon o le se be mo pe a sa ma wo kini ni Olorun ta ma fi le be won wa dogbon so Olorun Olorun ti o se dogbon si awon le se fun ka ma lo peja Saturday yen ko si wahala e wa gbon ton da won wa lo create channel won wa lo create channel lati nu odo yen won gbe bi ki yan de koto ki yan gbe ona bi gota to san lati bi odo yen to san wa si bi ile won won ti wa de je afa won ti wa set bi ka so bi drum si dede bi ti o me yan ma san wa to je ki ta yan ba tin bo inu kini yen ni wa ma ko si won le ti finet sibe se ki ta ma tin ko si inu kini yen won le jade mo won ti wa set e be on tu wa se kale afa to ba tun dijo saturday bye dijo saturday awon eja to ma ti ro de ibi odo yen wa ko ma ro gba nu gota yen wa ko ma ro lo bi ti won se to kale fun afa ogbon be lo wa da olona wa se afa won na kile lo se fun won awon kan nu won o se be ti won gba wole pe a o le se n to lo ni pa ma se o awon to wa se yi o wa ya loto on de loto àwọn táwọn làwọn ò ṣe bẹẹ àwọn náà ń dé lọtọ àwọn táwọn làwọn ò ṣe bẹẹ yìí ó wáá jí lọtọ kan bọ́n ṣe yí pé àwọn tí wọ́n dọ́gbọ́n sọ́lọ̀ yìí mẹ́rin pé wọ́n jáde nù lẹ́nu pé à látàrí àwọn ọ̀tá ti di àwọn wèrè yóò máa jáde nù yàrá wọn kí ló ṣe wọ́n nínú ilé ẹ̀ wá lọ́wọ́ wọn wọ́n bá gba orí òkè wọ́n lọ fi yọjú wọn nínú ilé nígbà tí wọ́n yọjú ọnù ilé wọn kì í ogun ọlọ́ ti dọ̀bọ́ ọlọ́run sọ ogun ọdọ̀bọ́ ni àfà lọ wá sílẹ̀kùn ni ogun ọba wọn jáde bọ́dẹ̀ ṣe wọ́n jáde gbogbo wọn mọ ẹbí wọn torí ṣe mọ̀ ọlẹ́bí nínú àwọn tó ṣe pé àwọn ò tẹ̀lé tán ṣe sọ oníkálukú máa ń sá lọ sọ́dọ̀ ẹbí ẹ̀ rí i pé àwọn dá ẹbí wọn mọ̀ àmọ́ ẹbí wọn ò dá wọn mọ̀ lórí jẹ́ pé wọ́n náà tó bá tó bí ó rájá
abi mo ki kan ton sare to e wa a sare no no kuno aba o le de baba la yi kan ton de mo ya omo omo mi ri aba o le ma le le ku le o ko ma gbe pe ade ni wa gbe alajo bi ya o lo si lu mi aba bo ti dobo nu lọlọrun tun wa ran ba ni so ilale mi se tun ran ta won yun na ta se fun won وَقُلْنَا لَهُ كُونُوا قِرَدَةً خَاسِئِينَ Ọlọrun ni la ba pase fun won ko ya e dobo ni won ba dobo won si pa won be la fi pa won la fi pa won re Ọlọrun ise ti won ti yun na Ọlọrun fi ogbe ile o fi ran ba ni so ori lade ti pe e tonun si bi tawo Ọlọrun e gba tawo Ọlọrun yin ti mo san ba yin so ohun ni e se e ma se nkan mi tori die yi gbogbo eleyi na Ọlọrun ba fin se wa asi fun wa ni pipe ton ba tin pe wa sakiyesi iwo le ma wo nkan pe nkan yo na ni kan ni Ọlọrun so ye pe wa ni ko iso na gba ti won wi yen to ba gba o pada ri pe ti won wo bi igbo yen yo pada wa di ona to ba te lona ti won wo yen to ba pada tele ona yo pada di yo di gbo mo lowo yo di gbe to pada wa sonu sona Ọlọrun ma ja sonu sona o amen ma si ja ku sona bi efe amen wala la ilaha illallah wala muhammadu wala sadaqallah ya anil azim wa ballagha rasuluhu